Kituni. Kí ló ṣẹlẹ̀? Me trust Rara. Are you sure? Sure. Are you for real? Oh, trust me. Yes. But ó yẹ kó trust me now. Sorry, tó bá yẹ pé inú bá ṣe ṣe bí gbà ni. Mi bá ṣínú mi wọ̀n kó mọ bí inú mi ṣe rí sí ẹ. Àbí kí ló lè fà tó fi lè trust me? Trust ẹ. Ṣé o ṣe bí mo ogun nǹkan tó ń ṣe ní ìgboro ni? Díẹ̀ tí mo rí wà tẹ last time yẹn, ṣé o kí báwo ló ṣe jẹ́ sí ẹ? Ṣé ní jíàwé? Nà. Mo dáràn. Sórí má máa darí ẹ láàmú. Mo máa ń sọ fún ẹ, sórí àwọn yẹn ó dàbí ìyàwó tá a fi jó fẹ́ ni, ìran ló máa wò lọ. Ó fẹ́ jẹ́nu ẹ̀ ni, and then èmi bí mo ṣe wà ojú kan ṣó ládàá tèmi ní. I swear, ojú kan ṣó ládàá tèmi ní. Ìyá ti bá kí ẹ lórí kí bóyá kí ló ṣẹlẹ̀. Okay, let me surprise you. I have something for you. Please close your eyes. Yeah. Okay. Open your eyes. Will you marry me? Yes. So mo Afeez sọ pé wàá lè trust me báyìí. Sure. I'll be a diner. Okay. After that, I'm going to see supermarket, I'm going to shopping for. Okay. Then I'm going to. Okay, no problem, darling. Thank you. Thank you, darling. Iná mò ń wò yìí. Ilé òun ṣe. Iná ni. Ẹ súnmọ́ bẹ̀rẹ̀. Ìjà mẹ́wàá la mú wa, ẹyẹ fún wa ní kòsà, ajá ta fi ṣe wúrẹ́. Ó mà ti pa ládé. Adémi ni mi ò rí dáadáa ni. Iná ni jẹ́ ń súnmọ́ wọn dáadáa. Ilé máa fi sọ̀wọ̀. Iná ni. Tí wọ́n mọ̀ pé ìgbẹ́ kankan mo lè ṣe. Ẹni ta ní kò ṣọ̀wọ̀. Serious. Ìfẹ́ wa bá ìwà jẹ́. Oh my God. Iná ló máa jó gbogbo. Ẹ bá ń ké kojú. Iná ló lọ kàn. Iná ni o. Iná ṣe ìgbẹ́jọ́ kan tó sí ní iná mo wọ̀ yìí. Iná rẹ̀ ń tó tẹ̀. Kí ló ṣẹlẹ̀? Iná ni. Iná dà. Iná ẹjọ bá yí. Ẹjọ. Pam máa wọlé pam. Iná kí ni? Iná ni. Iná kí ni? Iná ni. Kí ló fẹ́ ṣe? Oh my God. Oh my God. Máa kọ́ yín lẹ́kọ̀ọ́ lónìí, fine. Ọ̀dà, máa kọ́ yín lẹ́kọ̀ọ́ lónìí. Baby, don't worry. Ọ̀nkú ẹ̀kúlẹ̀ mọ́ ẹ̀wù. Àwọn náà ní ẹ̀sìn bọ̀. Fine, alájà ọ̀dà. Mo gbé. Wọ́n bíbí ìsìká máa mẹ́ni ṣá. Wọ́n sá lọ. Baby. Yes. I'm sorry. Jọ̀ọ́ má bínú. Máa make sure pé mo fẹjọ́ yín sí manager. Ṣé ti gbọ́? Máa make sure pé mo fẹjọ́ yín sí manager. Ní ìsúnkún. Baby má bínú torí Ọlọ́run. Ó mọ̀ pé ṣẹlẹ̀ supermarket mo ní àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. A ní lọ supermarket mo. Máa gbé ẹ lọ boutique. You understand? Let's go. Okay. Don't worry. I'm sorry.